Entertainment TV, your #1 birthday arena. Àyìndé wàṣọdúnmọ́dún, wàṣọdúnmọ́dún, Àyìndé wàṣoṣùmọ́ṣù, wàṣoṣùmọ́ṣù, wà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ bí ewé àrọ̀ ọmọdé o. Ogún ọdún o, àgbéwé jẹ gbogbo Ìlọrin. Àyìndé ṣàǹtà òkú ìgbà o, akéwì jẹ Ìlọrin Àfọ̀njá. Bó bá jayé o, ogún ọdún o, àgbéwé jẹ gbogbo Ìlọrin. Àpáta pààrọ̀ ewì dé, èmi mo tọpa lọ́wọ́ àjíwárùn, mo ta ìgèrè lọ́wọ́ sélòsélò. Mo wá múra jàtàrájà, mo múra jàtàrájà, mo jàjà lọ́wọ́ àjíkọ̀pẹ́ àjàlá. Àjẹjàjàgàlà alájàlá wà tó gbégbá lọ́wọ́. Mo tún jọjọ́ lọ́wọ́ alájàlá, ọ̀rọ̀ bá di kànra àtijọ́ àtijọ́ tí mo gbà lọ́wọ́ alájàlá ni mo kó fọ́lá àyà. Àyìndé ṣàǹtà tó fi ń lògbà. Àyìndé o, òní lọ́dún rẹ̀, tó bá jẹ́ ti ká pèdè ká sọ̀rọ̀ kò mọ́yán lórí ká kéwì kó máa tuni lára. Àyìndé ṣàǹtà ló nìyẹn. Ọkùnrin tó dúró re dúdú bí kóró òsì olómi lára ló ní fẹ́rẹ́fẹ́. Ó nà délé òdúró déédé olórí alálùbáríkà ẹ̀dá ló ń ṣe. Ọmọ akéwù bẹ̀rù ọmọ àṣàjọ àjọrẹ. Àyìndé o, ìwọ ti kéwì ìgbàlẹ̀ kan óyè. Akéwì jẹ dodo ìlú Ìlọrin ní tilé toko. Bọ́bájà ayédègbè àwòwò kingdom pátápátá máa wò lẹ̀ máa rọra òní ti yẹ ọ́nà. Ilẹ̀ ní yẹyẹlé ayé ọ̀kalẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ọmọ táǹkà tòkè lélẹ̀, alẹ́ mọ̀ kákó. Àbọ̀nà dúró wọn máa lẹ́jọ́. Ọmọ ta pọ̀nkan, wọn ò ta pọ̀nkan. Ọmọ ta sílẹ̀, wọn ò ta sílẹ̀. Bó o bá gbà kùmọ̀, ó gbà kóńdó. Àfọ̀njá ni yọ ẹnu dùdú yọ. Ọmọ ètò mi ló kò jẹ. Ọmọ ẹ̀gà sí wíjọpọ̀ ẹnìkan náà mùnàmù. Ọmọ arúgbó olóòkun, ọmọ arọ mi ní jọjọ jóyè. Tewétewé, tewétewé, àní tewétewé lórí ọ̀kan lé bàbá tó bí ọlọ́mọ ìwò òkúrú tó yàn àkàrà. Ìrèmọ̀gún ni ó, ará àlájẹjẹ, ọmọ awórí tún irọ́, ọmọ awúkọ́ gbìnrin, bí ọkọ̀ tuntun, agùnbẹ̀gìrì, bí ojú kù nílé. Ó mọ̀ pé méje ni wọ́n kí wọn lóde bàbá tó bí ọlọ́mọ, torí ìlátìrí lápò, ìkàntìrí kẹwẹ́wẹ́ ẹ̀jẹ̀, ẹ̀bìrì tìrí pẹ́kú, ìwọ́ tìrí pẹ́ká, ìkóǹkóso tìrí máyá, òkè tìrí máwọ̀. Ó mọ̀ pé bọ́mọdé ọ̀bá bẹ̀jẹ̀ ti tìrí. Ayé ò yẹ kẹ́ olú òjọ̀kùn, àbúrò mi ẹ̀jọ̀ ń mí, kí ló dé tí gbogbo eléyìí wá ní kókọ̀kókan pọ̀ lálágbẹ̀dẹ. Ìrèmọ̀gún ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́, ọmọ rọ́kọ́ bí alágbẹ̀dẹ bá sọ wípé òun rọ́kọ́ mọ́ tọ́lọ́kọ́ táládà wọ́n máa ń lọ́nà oko. Wà ní ló ń fẹ́ tí mú wọn nínú jẹ, wà lé jíjọjọ́ tí mú wọn nínú jẹ. Ètò ọ̀dọ̀ ìkókè yìí ló ṣe wò, yóò wọ̀ wá pé alágbẹ̀dẹ ò rán rí. Ọmọ awúkọ́ kìíní bí ọkọ̀ tuntun ọmọ akúfẹ́ kìrìkìrì yóò lóògùn nílé. Ire ni wọ́n ti bọ̀ ló mọ́kọ́ fún mi wá, èmi náà níbọ̀ mú ṣùgbọ́n lọ́nà oko. Ọmọ oníbì tí làṣẹ́kété níyọ, eléyìí ti bẹ lóde Ìlọrin. Ibẹ̀ làwọn bàbá rẹ̀ gbé kawọ́ ẹ̀yọ iná ògbọ́dọ̀ kú bẹ̀tọ̀ gbọ́ntò. Ọmọ jíbi kálámù dámọ́lẹ́kọ̀ọ́ àṣẹ kánjú. Ìlọrin Àfọ̀njá ìlú ìjùyọ̀, ìlú tó jìnnà síná, tó súnmọ́ lùjọ́nà bí àìrẹ́sẹ̀ pa. Ìlú tó tóbi tó yẹ tí wọn ò lékún, ẹ̀sìn lékún lé wọn àkọ́kọ́ lóró bẹ̀. Ẹni Àfọ̀njá bá kàn ń lọrin òkúkú kéré rárá. Sáúlọ̀tún, àmọ́yọ̀ ló sì, ọmọ tó ń bẹ̀rù àṣàjọ àgbọ̀ rẹ̀. Wọ́n ìlú látàdì, ṣé omi wọn ń ké? Eégún wá búra, bó bá dé torí, pàtà wá búra, bó bá dé bẹ̀rẹ̀. Èrò wa yóò kó, wá búra bó bá lóbìnrin. Àìjòkú láyà ń lé ọmọ ebi lọ̀tẹ̀. Àwọn ọlọ́mọ òpó kọ̀rọ̀ bíjí o. Èyí ti bẹ̀ lálẹ́ yọ ọyún, àwọn ọlọ́mọ òpó kọ̀rọ̀ bíjí. Alẹ́ yìí ti bẹ̀ lálẹ́ yọ ọyún. Òpó tí ò gbọ̀ràn, wọ́n dá kọjú ẹ síná. Iná tí ò gbọ̀ràn, wọ́n dá kọjú ẹ sómi. Omi tí ò gbọ̀ràn, wọ́n dá fi pọtí líle. Ọtí líle tí ò gbọ̀ràn, wọ́n dá fi pọmọ líle mu. Ọmọ líle wo wá yóò gbọ̀ràn, Àfọ̀njá ò gbọ̀ràn. Wọ́n kọjọ́ mọ wọ́n ilé wá sókun. Ogun náà làfọ̀njá lọ tí ò wálé mọ́. Lókùn lọ tẹ̀lú Ìlọrin ló. Ìlọrin Àfọ̀njá ẹni bìyàn ẹ̀yìn ti kéré álímì. Àyìndé o, Àyìndé ṣàǹtà o, ó sọ dé yìí o. Wàá ṣèlú ìsí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àríyáyá ń tíyá, àríyáyọ̀ ń tiyọ̀, iná ní ìgbà yá náà.
lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè. Èèyàn tó bá ní kó mọ̀ tẹ́lẹ̀ yí pẹ́, ẹ̀dá tó bá ní kó mọ̀ pẹ̀ láyé, ẹ̀yà kàlà ni ó mọ̀ sí fún wọn lọ, ẹ̀yà àṣà ni ó mọ̀ kéde òkútu àárín wọn. Ìwọ máa lọ rí, ó máa bọ̀ rí, torí bọ́wọ́ ti yẹnu lọ́wọ́ ń padà. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, ó máa pẹ́ bí olúpẹ́ ti pẹ́, ó máa tó bí olúgbó ti tó, wàá dàgbàdàgbàdàgbàdàgbàdàgbà. Bí àwọn àgbàká àgbàkàn, lọ́dàgbà títí tí, tábọ̀ ọmọ ewu sóńdè sọ́rùn, ọmọ ewu ọ̀pá jẹjẹjẹ oúnjẹ ó jọ kínní. Mo kí ọkú ọdún ogún ìyèdún, happy birthday to you náà. And I wish you long life and prosperity. Bóyin bá ṣe tán, oyin á padà sínú kókó ogi. Abẹ̀rẹ̀ bòjò bá ṣe tán, abẹ̀rẹ̀ bòjò á padà sínú sàrẹ̀ kọ́lé sí. Àpáta ewu, mo ti ṣe tán, mo lè fi ká orí mi sọlẹ̀ sí ní ojoojúmọ́ tí wọ́n lé gbogbo ilẹ̀ kílẹ̀. Bọ́ọ̀bà jayé o, ogún ọdún o, akéwì jẹ gbogbo Ìlọrin. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.